àtàrí rẹni tún díẹ̀ ṣe ó ń fi ògbùrò ṣẹ̀sín ògbùrò ìbárẹ́ni tún díẹ̀ ṣe kì bá sunwọ̀n ju àtàrí lọ. ẹ jọ̀ọ́ ẹ bá mi share ètò yìí ẹ bá mi share rẹ̀ káàkiri ibi gbogbo kéde Yorùbá lè bàtún nípa sí láwùjọ wa. orúkọ mi ni Gbénga Ìwàlóye Oyèládé ọmọ àsìkò láyé ó ń padà bọ̀. Nigeria, Yesterday and Today, written by Gbenga Oyelade. The 120 pages book chronicles Nigeria's past political experiences, juxtaposes it with the present, with suggestions regarding tomorrow. Nàìjíríà lánàá àti lónìí látọwọ́ Gbenga Ìwàlóye Oyèládé, ìwé tí abala ìwé inú rẹ̀ jẹ́ 100. èyí tó dá lórí àkọsílẹ̀ ìrírí òṣèlú Nàìjíríà tàná tá a fi ṣe àfiwé ohun tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú lónìí àti àwọn ọ̀nà àbáyọ sí ìdojúkọ pàápàá fáwọn ìran tó ń bọ̀. ẹ káàbọ̀ sílẹ̀ Yorùbá. ohun tá a máa gbé yẹ̀wò lónìí ni òwe àwọn bàbá wa tó ní àtàrí rẹni tán díẹ̀ ṣe ó ń fi ògbùrò ṣẹ̀sín ògbùrò ìbárẹ́ni tán díẹ̀ ṣe kì bá sunwọ̀n ju àtàrí lọ. báwa bá tiẹ̀ mọ ògbùrò gbogbo wa la máa àtàrí alegator pepper. ewé àti igi àtàrí bákan náà ló ṣe rí pẹ̀lú ògbùrò kìkìdá pé ògbùrò kì í so èso. bí àgbẹ̀ bá ti wá rí igi àtàrí tó lalẹ̀ wù nínú oko yóò máa ṣètọ́jú ẹ̀ dáadáa nítorí pé yóò so èso jáde. ògùrò sì ni ó tètè máa ń dàgbà tí ó sáré yọ sọ̀ọ̀ ṣùgbọ́n gbà tí ó bá rẹni tán díẹ̀ ṣe yóò gbé dànù ni. kálọ̀ náà bá rẹni tán díẹ̀ ṣe ni ó ṣeé ṣe kó sunwọ̀n já taare lọ. kí wàá la lè fi ìtumọ̀ ọ̀rọ̀ yìí wé láàrin àwọn ọmọ ẹ̀dá. àwọn ọmọ mìíràn wọn ò mọ̀ ìyà rí láti gbé nísín náà ti wà ní ọlá ńlá. gbogbo ìwé tí wọ́n kà nínú ìrọ̀rùn ni bí wọ́n sì ti ń jáde léèwé iṣẹ́ ti dúró dì hàn. tá a bá wá rẹ̀yàn kan nínú àwọn tó jàǹfààní yìí tó wá rẹ̀ nìkan tí ìyà ń jẹ tó sì fi ń ṣẹ̀sín tó ń wò bí ẹni tí ò mọ̀ ṣe ó ti gbàgbé pé tẹ́ni tí ń ṣẹ̀sín yẹn bá ní àǹfààní tóun ní ó lè sunwọ̀n jù lọ nítorí pé ó wà nípò ńlá kan ló fi rò pé ẹni tí ò ní rárá kò mọ̀ ṣe. nítorí náà gbogbo wọ́n tó ń gbọ́ mi yìí má fẹ́ nìkan ṣẹ̀sín nítorí pé ó kù díẹ̀ káàtó fún un. ipò tó wà lónìí rí bí orí ọ̀fẹ́ ńlá ni o kìí sọgbọ́n orí rẹ̀ rárá kó o sì máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. ìwọ tó sì kù díẹ̀ káàtó fún má sọ̀rọ̀ tìǹù ọjọ́ ọ̀la rẹ̀ yóò dáa. gbogbo ẹ̀yin tó ti dára fún ẹ̀ ní dolówó àná gbogbo wa láàrí ṣe o. ẹ mú gbàgbé pé àsìkò láyé gẹ́gẹ́ bí orúkọ bàbá mi àsìkò ní gbogbo nǹkan. ọba aláwòrán àbí ń pín ní o mọ̀ máa rò lọ́kàn pé ìwọ náà fẹ́ débẹ̀ ní tipátipá. sí ọ tí wàhálà rẹ̀ bá dé agbára rẹ̀ ò ní lè ká má lọ fa ọkàn gbọlọgbọlọ sórí ara rẹ̀ yóò sì dára fún ọ ọkàn rẹ̀ ó balẹ̀ títí ìgbà míì tá a tún pàdé ire o.